rèé lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún ṣe bẹ́ẹ̀ ń béèrè fún ìfòtẹ̀lú owó ìyáwó míì níbi tó ń ké sí ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí lójúnà àti bóńtẹ̀lú eléyìí tí wọ́n ní ṣe pẹ̀lú owó tí wọ́n tún fẹ́ yá yìí o tó jẹ́ mílíọ̀nù 21 ó lé tóńdó márùn owó dọ́là $21.5 million iná mọ̀lówó yẹn tó jẹ́ ọ̀kan gbòógì nínú ìlànà eléyìí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí là kalẹ̀ fún tọdún 2025 sí ọdún 2026 iná ni wọ́n tún fẹ́ yáwó lápá bíbà yìí o ṣe rí ìbéèrè ààrẹ Bọ́lá Ahmed Tinubu yẹn eléyìí tó di kíkà ní ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí látẹ̀yọwọ́ tó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin náà Godswill Akpabio níbi ìjókòó ilé tó wáyé lọ́jọ́ ìṣẹ́gun Tuesday tó kọjá yìí níbẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń jẹ́ kó di mímọ̀ pé tẹ́ ẹ rí owó eléyìí táwọn fẹ́ yá yìí iná ló jẹ́ pé àwọn fẹ́ lò ó fáwọn akọ̀ṣiṣẹ́ kọ̀ọ̀kan mọ̀ ní nígbà tó bẹ̀rẹ̀ sí ní mẹ́nubà àwọn akọ̀ṣiṣẹ́ yẹn ó jẹ́ kó di mímọ̀ pé lára rẹ̀ iná ni pípèsè iṣẹ́ o ṣíṣe ìgbèrúsókè débà àwọn ìmáyédẹrùn nílẹ̀ yìí tòun ti mímú àdínkù débà ìṣẹ́ òun òṣè lórílẹ̀‐èdè Nàìjíríà oníbàkan náà ló ní ṣe pẹ̀lú ìpèsè oúnjẹ jákèjádò orílẹ̀‐èdè yìí gbogbo àwọn wọ̀nyí iná ló fa èrèdí o tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún fi ṣe bẹ́ẹ̀ fẹ́ ya owó míì bẹ́ẹ̀ àkálẹ̀ ọ̀rọ̀ yẹn òun náà rèé. Greetings and interacts with school children to commemorate the Children's Day as he makes his way to the chamber. A request from President Bola Tinubu is high up on the agenda. President Tinubu is seeking approval for an external borrowing plan of $21.5 billion, as well as 65 million euros for the 2025 and 2026 financial year. It has become essential to pursue prudent external borrowing to close the financial shortfall. These funds will primarily be directed towards critical infrastructure projects, including sectors of power, railways, healthcare, amongst others. In a separate letter, the President requests the Senate authorization of 757.9 billion naira for the issuance of federal government's bonds in the domestic debt market to settle outstanding pension liabilities. It will enable the federal government of Nigeria meet its obligations under the CPS and restore confidence in the pension industry. Positive welfare effect on the retirees, as this will enable them to meet their basic needs, such as payments for routine drugs, rent, school fees of their children, and other family needs. This will improve the health and avoid untimely death of the retirees. By the same token, lórí ọ̀rọ̀ àyàwó yẹn gangan iná ló bí ọ̀rọ̀ míì lápá bíbà yìí o níbi tí àjọ sẹ̀ráàbù wọ́n ti ń ké sí ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí wípé kí wọ́n tètè wọ́gilé ìbéèrè eléyìí tó ní ṣe pẹ̀lú afẹ́yáwó tó jẹ́ ẹgbẹ̀rún mẹ́rin ó lé lógún owó dọ́là ìyún $24 billion yẹn tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lòun tún fẹ́ yà o àjọ sẹ̀ráàbù iná ni wọ́n wá ń ké sí ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí wípé kí wọ́n dẹ́kun dábọ̀ kí wọ́n mọ̀mọ̀ jẹ́ kí owó yẹn kó mọ̀ ní yíyá lápá abẹ yẹn kí wọ́n mọ̀ fòǹtẹ̀ló sẹ̀ráàpù òun lágbo ìkìlọ̀ wípé tẹ́ ẹ rí owó eléyìí àbá tẹ́ ẹ fẹ́ dá yẹn kíní o yóò tún jẹ́ kí rògbòdìyàn tòun ti làásìgbò kó tún ṣe bẹ́ẹ̀ peléke sí i lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí wípé gbèsè tí ń bẹ nílẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó mọ̀ pọ̀ lápọ̀jù ẹ̀tún wá fẹ́ ṣe bẹ́ẹ̀ yá èmi ìkun tẹ́ẹ̀rí pé gbèsè orílẹ̀‐èdè Nàìjíríà nílé lóko yóò ṣe bẹ́ẹ̀ yóò mọ̀ pọ̀ sí mọ̀ ní nínú àtẹ̀jáde tí àjọ sẹ̀ráàpù tí wọ́n fi léde lórí ìkànnì X wọn níbẹ̀ lọ́ ti ń jẹ́ kó di mímọ̀ pé tẹ́ ẹ rí owó eléyìí tẹ́ ẹ tún fẹ́ yáyé yóò jẹ́ kí gbèsè kó pọ̀ lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà ni níbi àpapọ̀ gbèsè tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí iná ló jẹ́ tírílíọ̀nù lọ́nà mẹ́tàléníàádọ́wà náírà eyín 183 trillion naira ń gángan mọ̀ ní gbèsè tí
mọ̀ ń bẹ́ ńlẹ̀ ìlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ẹ yá tètè wọ́gilé ìbéèrè yẹn ẹ mọ́ gbà wọlé o iná láriwo tí àjọ sẹ̀ráàbù tí wọ́n fi léde wípé eléyìí tá a bá tún fi kún ìtì ń bẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ẹ rí i pé gbèsè orílẹ̀-èdè Nàìjíríà yóò tún kúnra kún fàyà ni ṣáájú èyí làwọn akọ̀ròyìn wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àpapọ̀ gbèsè sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ iná ló gbẹ́rùndé tírílíọ̀nù lọ́nà ọgọ́sàn-án náírà èyí 180 trillion naira èyí gángan ni o ní ìtẹ̀lé eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó tún ń béèrè ìfòǹtẹ̀lù rẹ̀ yìí láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí wípé kí wọ́n tún bá òun fòǹtẹ̀lù lórí owó tó tún fẹ́ yá yẹn wọ́n ní lọ́dún 2023 owó gbèsè sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ iná ló jẹ́ tírílíọ̀nù 380 náírà ó lé síwájú o 97.34 trillion naira ìgangan ni o lọ́dún 2023 wọ́n nígbà tí ó fi di ọdún 2024 kíní òun ó gbéra sọ pẹ̀lú ìdá 52 ó lé tó ń do 6 iná ló fi gbéra sọ tówó ọ̀hún jẹ́ tírílíọ̀nù lọ́nà 4 ó lé ní ogóje náírà tòun ti èmi síwájú 144.66 trillion naira iná ló mọ̀ di o lọ́dún 2024 ọwọ́ anísẹ̀ tí wá rí eléyìí tí wọ́n tún wá ń bèrè rẹ̀ yìí kíní òun yóò mọ̀ tún fẹ́ kẹ́kẹ́ sí mọ̀ ní o èyí náà ni ó fa èrèdí o tí àjọ sẹ̀ráàpù lọ́ fi wá ń ké gbàǹjarè síta wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ẹ ò gbọ́dọ̀ gbà o ẹ mọ́ fòǹtẹ̀lù owó yẹn yóò tún jẹ́ kí gbèsè sórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ nílé lóko kó tún ṣe bẹ́ẹ̀ kó lékún sí mọ̀ ní. From the World Bank is another in the series of loans that this administration has been gorging itself on, and that's the image way I'd like to present it. We have gotten ourselves into a situation where our government officials believe that the only way to secure funding for government projects and activities is through loans. And it's a big problem. So this is another one in the series of loans that the Bola Ahmed Tinubu administration has gobbled up in less than 2 years. Let's not forget that this administration came on board May 29, 2023. So it's still just a bit short of 2 years. It'll be 2 years next month. And in that time, in 2 years, we have done additional loans of somewhere between $8 billion to $10 billion. The last time that I tracked this, we were trending around $7 billion additional loans. That was about 4 or 5 months ago. With this $1 billion that has been added and a couple of others that have come up, in national conversation between the last time that I reviewed this and now, we're pushing towards $10 billion additional loans in 2 years. In 2 years. For context, between the ascension of President Goodluck Jonathan in 2011 and the ascension of President Bola Ahmed Tinubu in 2023, fresh foreign loans total somewhere around $24-25 billion cumulative. This administration has ballooned that number. Lórí ọ̀rọ̀ yẹn gágágágán kì í ṣe sẹ̀ráàpù nìkan ló fohùn lédè o wípé kí wọ́n wọ́gi lé ìbéèrè ìgbésẹ̀ yíyá owó yẹn bẹ́ẹ̀ látúrí People's Redemption Party PRP àwọn náà fohùn lédè lọ́jọ́bọ̀ Thursday tó kọjá yìí níbi tí wọ́n ti ń ké sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí wípé ẹ dẹ́kun dábọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ yẹn tẹ́ ẹ fẹ́ tún fẹ́ yá owó míì èyàn lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń lágbó ìkìlọ̀ wípé mi máa yá owó sí i lóòrèkóòrè yóò mọ dabaru ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ní bẹ́ẹ̀ yóò tún jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kó mọ peléke sí i kó sì mọ jẹ́ ìnira fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tó jẹ́ alága gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú yìí PRP Falalu Bello ó fi ọ̀rọ̀ yẹn di mímọ̀ nínú àtẹ̀jáde tó jáde lọ́jọ́ ní Àbújá
níbẹ̀ ló ti ń kọminú látàrí pé jẹ́rí eléyìí tẹ̀ tún fẹ́ yá yìí yóò mọ̀ tún dá rúgúdù sílẹ̀ mọ̀ ní látàrí pé gbèsè tí ń bẹ ńlẹ̀ gan pàápàá a ò tí ì rí sọtàn lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀tún wá ń gbèrò láti yá àmì ó wá jẹ́ kó di mímọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí gbèsè orílẹ̀-èdè Nàìjíríà tírílíọ̀nù 440 náírà lé sọ́wọ́ iwájú mọ̀ ní 144.7 trillion naira èyí gángan ní gbèsè eléyìí tó yẹ pé àjẹ lọ́wọ́lọ́wọ́ o oníbẹ̀ kò tún mọ́ eléyìí tá a jẹ nílẹ̀ òkèèrè ó ní gbogbo àwọn gbèsè yìí yóò tún mọ́ peléke sí i mọ̀ ní èyí ló fà á o táwọn náà fi wá fohùn léde èyí o People's Redemption Party wọ́n ń dákun dábọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ẹ̀yin mọ̀lọ́rọ́ kan ẹ̀yin gangan là á rawọ́ ẹ̀bẹ̀ fún o wípé ẹ̀ má fòun tẹ̀lú owó eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ yá yẹn ẹ̀ má buwọ́ lò ó ẹ̀rẹ́ dànù kíní òun yóò tún dabarú ìdàgbàsókè ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ní o iná láriwo tó bá dé lápá abẹ yẹn. We are supposed to have 3 arms of government, but in this regime I'm only seeing 1 arm. That is the executive. There are no checks and balances. There are no separation of powers. So, to me, I have no doubt that they are going to assent to it. It will rather be a surprise if they reject it. Wọ̀nyí tòun ti àwọn ìròyìn ilẹ̀ wa míì iná lẹ́ láǹfààní tẹ́ mọ́ gbọ́ nìkànnì yóò I am the Chiva TV ẹ subscribe síbẹ̀ ẹ pín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹjọ́ kárílé kó kárí oko ètò òṣèlú ni ètò ẹ̀kọ́ ni ètò ìlera ni ètò ìmáyédẹrùn ni pàápàá tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ka tí wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ rí orí ìtàgé àwọn tẹ̀kasúfè akọrin àwọn òǹkọrin fújì gbogbo ẹ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ilẹ̀ wa iná lẹ́ẹ̀mọ́ bá pàdé níkànnì yìí ẹ má gbàgbé láti subscribe síbẹ̀ a sì kéyìn ẹ kú àtìlẹ́yìn ẹ kú dúró tì ní tàtijọ́ ń tò ó bọ̀ láti gbà yí wá ẹ ṣeun àjọṣepọ̀ wa ò ní dìbàjẹ́ láṣẹ Ìdùmarè Ọláìfẹ́ Olúwa lèmi ń jẹ́ làwà lórúkọ bàbá tó bí mi lọ́mọ èmi làwọn bàbá àbàdàn tó jẹ balẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú ẹ ṣeun ẹ sì kú àmì tí gbà wá lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí ó mọ̀ wọlé síbi.